ayérayé ọlọ́run ìyanu ìjìnlẹ̀ fẹ́ ọmọ mi rí adúpẹ́ àyìn àgbẹ̀ ọ̀gá nítorí tó ṣàánú ẹ̀dúró lálẹ́ bàbá gbọ́ ọpẹ́ wa jésù olúwa wa àmín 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 lórúkọ jésù adúpẹ́ lọ́wọ́ ọlọ́run lájẹjọ dídí wákàtí ọ̀wọ̀ yìí ọba tí ò jẹ́ kí ohun bí kó ṣẹlẹ̀ sí wa ọba tí ò jẹ́ ọfà ayé ọfà èṣù kó bà wá ọba tí ò jẹ́ orí fún wa bí èṣù àti ìkà ṣe fẹ́ àyìn lógo àgbéga nínú ọlá ńlá rẹ̀ bàbá gbọ́ ọpẹ́ wa ohun olúwa náà rèé láti ẹnu ìyá Adura Eriabanise JP adúpẹ́ lọ́wọ́ ọlọ́run lájẹjọ dídí wákàtí ọ̀wọ̀ yìí ọba tó fún wa ní ìmọ́lẹ̀ rẹ̀ ní ọjọ́ èní adúpẹ́ àyìn lógo àsìkò tí pọ̀pọ̀ sísìn àwẹ̀ náà bó ṣe lọ tí pátápátá báyìí ọ̀la ni Good Friday Jímọ̀ rere lórúkọ Jésù àtẹ̀mí àtẹ̀yìn a ò ní dòkú kó tó di ọ̀la náà adúpẹ́ fún àjíǹde Jésù Kristi adúpẹ́ fún ikú rẹ̀ lórí igi àgbélébù nítorí èmi àti ẹ̀yin ọlọ́run májẹ̀mú ó kó ẹ̀ṣẹ̀ mi àti ẹ̀yin lọ kí a bá wa kálẹ̀ bá ní ìyè adúpẹ́ lọ́wọ́ ọlọ́run fún oore ọ̀fẹ́ tí ọlọ́run fún wa ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù ní orúkọ Jésù ní agbára gíga Jésù ọlọ́run májẹ̀mú adúpẹ́ àyìn àgbé ọ̀gá ọba tó mú wa rí lẹ́ǹtì náà ní àti àlàáfíà fún tọdún yìí ọba tí ò jẹ́ ayọ̀sán ọba tí ò jórí fún wa bí èṣù àti ọ̀tá ṣe fẹ́ tí ò jórí fún wa bí èṣù àti ìkà ṣe fẹ́ àyìn lógo àgbéga ṣe lọ́ba àwọn ọba bàbá gbọ́ ọpẹ́ wa à ń lọ́nú ọ̀rọ̀ rẹ bàbá máa bá wa lọ bàbá báyà máa sìn wá lọ nígbà bá parí gbogbo ohun tí wọ́n ní orúkọ Jésù àyèkú kó mọ̀ṣẹ̀ sí sílẹ̀ fún ẹnikẹ́ni gbogbo etí àti ojú tí ó máa wò mí ní orúkọ Jésù ọlọ́run bá mi dì wọ́n mú ikú Jésù lórí igi àgbélébùú mẹ́jọ já sátán nínú ayé mi àti wọn ká lè yìn ọ́ títí Jésù Kristi olúwa wa àmín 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 lórúkọ Jésù adúpẹ́ lórí iléeṣẹ́ ìbílẹ̀ rédíò ní ìlú UK ètò wọn darapọ̀ mọ́ iléeṣẹ́ ìbílẹ̀ rédíò ní Nàìjíríà níbí tí wọ́n ní kí ohun olúwa kó máa tẹ̀síwájú mọ̀mọ́ bàbá ní orúkọ Jésù ayé yóò ní ṣe dádúró fún ẹnikẹ́ni lórúkọ ọlọ́run alààyè iléeṣẹ́ náà ní di títì pa yòówù náà yóò sì máa tẹ̀síwájú nínú gbogbo ohun tó bá fẹ́ nínú ayé yìí mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ yẹn ní orúkọ Jésù ẹ ò ní dẹni ìtanù iléeṣẹ́ yẹn kò ní di títì pa iná ara iná ẹ̀mí ò ní já yín gbogbo ẹ̀mí akóbáni ní orúkọ Jésù ò ní ráyè nínú ayé yín ẹ ṣèyí fún ọlọ́run ohun tó yẹ ń yẹ ayé yín ní orúkọ Jésù ọba májẹ̀mú yóò ṣe fẹ́yìn náà torí ẹ rí ọwọ́ ọlọ́run gbọgbọrọ tí ọwọ́ ọlọ́run jẹ́ yẹn ní orúkọ Jésù mo ní yóò nà sínú ayé yín iléeṣẹ́ yẹn kò ní di títì pa àdúpẹ́ lọ́wọ́ gbójú àtọkọ̀ tó ń wò mí ní orúkọ Jésù ẹ ò ní ṣe dá dúró ògo yín yóò tẹ̀síwájú bẹ́ẹ̀ ni yóò rí Jésù Kristi olúwa wa àmín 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 lórúkọ Jésù ìyá Adura Eriabanise JP náà rèé láti ilé ìjọsìn wa ìjọ ṣẹ́gun ní tèmi ilẹ̀ àánú lórúkọ Jésù olúwa yóò fàánú bẹ̀ ayé yín wò ọlọ́run májẹ̀mú yóò fi àánú bẹ̀ ṣẹ́ yín wò ẹ ó máa tẹ̀síwájú Jésù olúwa wa àmín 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 lórúkọ Jésù mo ní akú àwẹ̀ lẹ́ǹtì náà ọ̀la ni Jímọ̀ rere Good Friday a ó bá Jésù jọba nígbà bá dijọ́ ọ̀kan yẹn ohun mi ò mọ̀rí kò ní fọ̀ sí yín mọ́mì dáàdì mo ní ohun mi ò mọ̀rí kò ní fọ̀ sí yín àti èmi àti a ò ní dẹni ìtanù ní ẹ̀yìn rẹ̀ ọlọ́run májẹ̀mú yóò dì wá mú ẹ rí ọ̀rọ̀ ọlọ́run mo ní tí a bá ti fẹ́ sọ nínú ọ̀rọ̀ ọlọ́run ẹ jẹ́ ká máa gbé bíbélì wa èmi náà ti gbé tèmi nínú ẹ̀ láti ṣe àkàwé ọ̀rọ̀ a ó sì ṣe kíni a ó tún gba àdúrà nínú rẹ̀ nìyẹn lórúkọ Jésù àánú ọlọ́run yóò wá ayé wa rí ẹ rí mo fẹ́ sọ̀rọ̀ nípa àjíǹde Jésù Kristi mo fẹ́ sọ̀rọ̀ nípa ikú rẹ̀ àti ìwàsáyé rẹ̀ gbogbo àná láti ń gbọ́ ṣùgbọ́n ṣé àwọn ohun tí Jésù ti ẹ̀ kú nítorí rẹ̀ ṣé èmi àti yín mọ̀ bí brother sister mò ń bèrè lọ́wọ́ wa ni dáàdì mọ́mì mò ń bèrè lọ́wọ́ wa ṣé ìwà tí èmi àti yín àbí ètò ń bẹ lọ́wọ́ wa ṣé àtúmọ̀ kan Jésù má gbélébùú ní ìgbà kejì bí ẹ rí àwọn tó dá ẹ̀ṣẹ̀ àwọn tó fà á lélẹ̀ ṣé ìran wọn ò tún sí nísinsìnyí ṣé ìran àwọn tó dẹ́ṣẹ̀ yẹn ṣé wọn ò tún sí ni ṣé ìran àwọn tó dẹ́ṣẹ̀ tí wọ́n fà á lélẹ̀ yẹn ṣé wọn ò sí nísinsìnyí ṣé wọn ò tún wà nínú ayé yìí ṣé wọn máa ń lo ìwà ipá yẹn
tí wọn ò tiẹ̀ wọ́ ti kú Jésù lórí igi àgbélébùú ṣé àwọn náà máa tún lo ìwà ipá nísinsìnyí? Jésù kú fún èmi àti ẹ̀yin ká lè bá a yè, ó kó ẹ̀ṣẹ̀ mi àti ẹ̀yin lọ ká lè bá a ní ìdáǹdè níwájú Ọlọ́run. Ẹ jẹ́ ká mọ Ọlọ́run, ẹ jẹ́ kí Ọlọ́run kó wà ní ọkàn àyà wa, ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run ní òtítọ́ àti òdodo, nítorí téèyàn bá súnmọ́ Ọlọ́run ìjìyà tún ni. Kò sí yẹ kí ikú Jésù kó ṣe kíni tó já sásán lọ́nà ayé èmi àti ẹ̀yin. Kò yẹ kí ikú Jésù já sásán. Ṣé ti adé ẹ̀gún tí wọ́n délé lórí ni? Àbí ọkọ̀ tí wọ́n kì í bọ̀ ní ẹ̀gbẹ́? Àbí ọtí kíkan èyí tí wọ́n gbé fún mu? Ṣé èmi àti yín ṣe àtúnwá fẹ́ kàn má gbélébù ní ìgbà keje nípa ìwà ipá, nípa ìwà ìṣòótọ́, nípa ìwà ìlẹ́jẹ̀rìí Ọlọ́run ní gbangba wípé Ọlọ́run tí mò ń sìn nìyẹn? Ẹ rí, kéèyàn tó lè wò sùsùsù kó tó fi ọmọ ẹ̀ ránṣẹ́ wípé kó ṣe kíni, kó wá kó ẹ̀ṣẹ̀ gbogbo ènìyàn lọ. Ẹ jẹ́ ká lọ wo ìwé Rome 8, ìwé Róòmù, ẹ jẹ́ ká lọ wò ó, Rome 8:32, ẹ jẹ́ ká lọ wo ọ̀rọ̀ kékeré kan tó wà níbẹ̀. Ọlọ́run mọ̀ọ́mọ̀ rí pé ọmọ òun ni, ṣùgbọ́n ó dáa fún wa. Ó ṣe kí ni? Ó dáa fún wa. Ó sì ṣe dáa fún wa tó fi lélẹ̀. Ó mọ̀ wípé ìjìyà ni yóò wá jẹ nítorí èmi àti ẹ̀yin, ṣùgbọ́n fẹ́ fún èmi àti yín ní oore ọ̀fẹ́ ká lè bá ṣe kí ni, ká lè bá mọ Ọlọ́run. Ṣé oore ọ̀fẹ́ ṣá ń lò dáadáa ṣá? Oore ọ̀fẹ́ tí Jésù tí bàbá rẹ̀ tó fi fún wa láti jẹ́ pé kí ọmọ rẹ̀ kó kú fún wa, ṣé oore ọ̀fẹ́ tó fi fún wa yìí ṣé à ń lò dáadáa? Ìwé Rome 8:32, ẹ jẹ́ ká lọ wo ọ̀rọ̀ kékeré kan tó wà níbẹ̀. Ọ̀rọ̀ yìí kéré nítòótọ́ ṣùgbọ́n ṣe iyebíye. Ṣé èmi àti yín ṣé a máa tún fi ọ̀rọ̀ ẹ̀gàn àti ọ̀rọ̀ ẹ̀tàn àti ọ̀rọ̀ tí ò yẹ kó Ọlọ́run ká mọ́ wa lọ́wọ́, ṣé máa tún wù ú? Ọlọ́run mọ̀ pé ọmọ òun ni nítòótọ́, ṣùgbọ́n mọ̀ wípé yóò wá jìyà, yóò wá kó ẹ̀ṣẹ̀ mi àti yín lọ ni. Ṣó yẹ kí oore ọ̀fẹ́ yìí ṣé ó yẹ ká tó sí lò bí? Mọ́mì dádì, mo ní ṣó yẹ ká tó sí lò? Ṣé kò yẹ ká lo oore ọ̀fẹ́ yìí dáradára? Ẹ jẹ́ ká wo ìwé Jeremáyà, ẹ jẹ́ ká wo ìwé Jeremáyà 1:19. Ìwé Jeremáyà 1:19, òun náà tún fi ọ̀rọ̀, ó tún fi kẹ́ ọ̀rọ̀ yìí nídìí nípasẹ̀ wípé Ọlọ́run mọ̀ wá. Jeremáyà 1:19, Ọlọ́run mọ̀ wá, ó fẹ́ wa ní tòótọ́. Ó ṣe kí ni? Ó fẹ́ wa ní tòótọ́, ó sì fi ohun gbogbo tó dára ó fi sí ìkáwọ́ wa. Mọ́mì dádì, ẹ jẹ́ ká mọ Ọlọ́run tí à ń sìn. Kò yẹ ká jẹ́ kí ikú Jésù kó já sí asán. Kò yẹ ká jẹ́ kí ikú Jésù kó ṣe kí ni, kó wà ní òfo nínú ayé mi àti ẹ̀yin. Mọ́mì dádì, Ọlọ́run ti mọ̀ wípé ẹ̀ṣẹ̀ ń bẹ lọ́wọ́ àwọn ènìyàn. Gbogbo àwọn tó fà á sílẹ̀, gbogbo àwọn tó fà á lélẹ̀ láti lọ jìyà, gbogbo àwọn tó wò wípé ìjìyà ló tọ́ sí. Ṣé bí ìjìyà bá tọ́ sí, ṣó yẹ káwa tún máa fi ìjìyà yẹn ká tún máa fi jẹ ara wa ní àkókò yìí? Ẹ lọ bá mi wo ìwé Rome 5:12-13. Tí a bá tún lọ ka ọ̀rọ̀ yìí, a rí pé ìjìyà àti ìwáyé Jésù kò yẹ kó já sí asán. Rome 5:12-13. A ó tún rí ọ̀rọ̀ níbi ọ̀rọ̀ nípa Jésù Kristi náà ni. Ẹ jẹ́ kí Ọlọ́run kó mọ̀ wá. Ẹ má jẹ́ kí ikú rẹ̀, ikú oró ni, ẹ má jẹ́ kó já sí asán.
kò yẹ kó já sí asán. Ìgbàlà ọkàn wa ó yẹ kó ṣe iyebíye ni. Mọ́mì dádì, ìgbàlà ọkàn wa ó yẹ kó ṣe iyebíye. Nítorí pé Jésù ti jíǹde, ó ṣe kí ni? Ó ti fi ẹ̀jẹ̀ rẹ̀ rẹ́ èmi àti yín padà. Mọ́mì dádì, ẹ jẹ́ ká lọ gba àdúrà. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ náà. Olúwa dáríjì mi. Torí àwọn ìran táwa náà ṣe àòkú mọ́. Ìran tí èmi àti yín ṣe ò mọ́. Ìpìlẹ̀ wa láti ìgbà tí a ti wà ní ìgbà tí a dé inú ayé a ò mọ́. Ọlọ́run dáríjì. Tá a bá rí ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tó wà ní ọwọ́ àtìrandé ìran, èyí tó ṣe àwa sílẹ̀, bóyá nípasẹ̀ ikú Jésù lórí igi àgbélébùú, Olúwa dáríjì mi. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára gíga Jésù, Ọlọ́run májẹ̀mú, Olúwa dáríjì, bàbá dáríjì. Tá a bá rí agbára ẹ̀ṣẹ̀ èyí tó lè wà ní ọwọ́ àti ìrandé ìran ní wákàtí ọ̀wọ̀ yìí, tó bá wà nínú ìran tèmi lọ́wọ́lọ́wọ́, Olúwa parẹ́ kúrò lọ́kàn mi. Ọlọ́run májẹ̀mú, yá parẹ́ kúrò nínú ayé mi. Gbogbo agbára ẹ̀ṣẹ̀ nínú ayé yìí èyí tó lè fẹ́ mú ìjìyà Jésù tó jẹ́ pé wọ́n kàn má àgbélébùú yẹn, wípé àtún nìkan ní èkejì, Ọlọ́run májẹ̀mú, yá gba ẹ̀ṣẹ̀ yẹn kúrò ní ọwọ́ mi. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. A wá lọ sọ fún Ọlọ́run. Àjíǹde Jésù rèé. Mọ́mì dádì, tá a bá rí ohun tó ti dòkú ní inú ayé mi, ẹ̀yin lá sọ fún Ọlọ́run. Ọlọ́run àjíǹde o, gbogbo ohun tó ti dòkú, èyí tó ti dìbàjẹ́ nínú ayé mi, wo ti kú rẹ lórí igi àgbélébùú, yá bá mi sọ́jí ní kámánkẹ́ ẹ gbàdúrà yìí. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára gíga Jésù, gbogbo ohun tó ti sọnù, tó ti dòkú nínú ayé yín. Mọ́mì dádì, bí ẹ ṣe ń wò tí ẹ sì ń sàmì yẹn, gbogbo ọwọ́ tó ti dòkú, tó ti dìbàjẹ́ nínú ayé yín yẹn, lónìí ní orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú, yá kó sọ jí. Gbogbo ohun tí ẹ lérò pé kò lè jí yẹn, èyí tó ti dòkú láti ọjọ́ tó ti pẹ́, lónìí ní orúkọ Jésù, wo ti kú rẹ lórí àgbélébùú, yá bá mi jí dìde. Fún ojú àti ọkàn tó ń wò mí yìí, gbogbo ohun tó ti sọnù, ilé ọmọ tẹ́ ẹ lérò pé ó ti bàjẹ́ yẹn, ohun tẹ́ ẹ lérò pé ó ti sọnù nínú ayé yín yẹn, gbogbo ohun tẹ́ ẹ lérò pé ó ti dòkú yẹn, Ọlọ́run májẹ̀mú, ní àjíǹde àti ìyè rẹ nínú ayé bàbá màmá tó ń wò mí yìí, Ọlọ́run májẹ̀mú, yá jẹ́ kó sọjí padà. Bàbá bàbá, yá jẹ́ kó sọjí padà. Gbogbo ohun tó ti dòkú nínú ayé yín, màmá bàbá, ní orúkọ Jésù, Olúwa yóò sọjí padà. Tá a bá rí agbára kápára tó ní kò ní í jí mọ́, lónìí ní orúkọ Jésù, agbára náà ó yá kó lọ sínú òkun pupa. Gbogbo agbára tí ẹ ò rí nínú Ọlọ́run alààyè, ètí èṣù àbí ọ̀tá ìdílé lòun ó fi jẹ yín yà yẹn, lérí wípé ohun tó ti sọnù wípé kò ní dòkú. Mọ́mì dádì, bí ẹ ṣe ń ṣàmì yẹn, ní orúkọ Jésù, ó yá kó bẹ̀rẹ̀ sí sọjí padà. Ilé ọmọ yín tí wọ́n ní kò lè gbọ́ ọmọ dúró, mọ́mì dádì, mo ní yóò gbọ́ ọmọ dúró. Ilé ohun ara yín dádì, tí wọ́n ní kò lè dọmọ mọ́ yẹn, ní wákàtí wẹ̀, ní orúkọ Jésù, ó yá gbọ́ ọ̀rọ̀ Olúwa. Mo pa láṣẹ lórúkọ ti Jésù Kristi ni, torí àjíǹde Jésù lè sọjí padà. Dádì, ohun tí wọ́n ní ò lè dọmọ lára yín yẹn, lónìí ní orúkọ Jésù, ó yá kó bẹ̀rẹ̀ sí sọjí padà. Ohun tí wọ́n lè rò pé kò lè ṣe é ṣe yẹn, wípé ọlẹ̀ ayọ̀ kò ní sọ nínú yín mọ́mì, lónìí ní orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú, ó yá kó jí padà. Ikú àjíǹde Jésù, ó yá kó jí dìde. Gbogbo ohun tí wọ́n ti lérò pé ó ti bàjẹ́ dádì nínú ayé yín, lórí iṣẹ́ yín yẹn, èyí tí wọ́n lérò pé kò ní ṣe é jí yẹn, ní orúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú, ó yá kó sọjí padà. Dádì, bí ẹ ṣe ṣàmì tí ẹ ń wò yẹn, ní orúkọ Jésù, ó yá kó sọjí padà. Agbára àjíǹde Jésù Kristi ó wà síbẹ̀síbẹ̀. Gbogbo ohun tó ti sọnù nínú ayé yín ní ọjọ́ tó ti pẹ́, lónìí ní orúkọ Jésù, ikú àjíǹde Jésù, ó yá jí dìde. Ọlọ́run májẹ̀mú, ó yá mo fagbára rẹ fi pa á láṣẹ pé kó jí dìde. Ọba àwọn ọba, ó yá wo ti kú rẹ lórí igi àgbélébùú, ohun tí wọ́n rò pé kò lè jí dìde nínú ayé dádì mọ́mì tó ń wò mí yìí, Ọlọ́run àjíǹde, ó yá kó jí dìde padà.
ọwọ́ ọlọ́run tó lè fà yín lọ́wọ́ sókè. mọ́mì dáàdì èyí tẹ́ fi mọ̀ pé àjíǹde jésù ti jí ògo yín dìde ní orúkọ jésù ó yá kó jí ògo yín dìde, ó yá kó wọ inú ayé yín. bẹ́ẹ̀ ni yóò rí jésù olúwa wa. àmín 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 lórúkọ jésù. a lọ tún sọ fún ọlọ́run, mọ́mì dáàdì ẹ já lọ sọ fún ọlọ́run ìwé ìgbélú tí wọ́n lẹ́yìn ò ní gbà yẹn ní ìlú àti orílẹ̀-èdè tí ẹ wà lọ́wọ́lọ́wọ́ yìí, tí wọ́n ẹ̀yìn ní ìgbà pé ó sàmọ́ lọ síbẹ̀ wọn ò ní fún yín ní inú ilé. ọlọ́run májẹ̀mú ikú rẹ̀ ò gbọ́dọ̀ já sásán lórí bàbá màmá tó ń wò mí yìí, lórí brother sister tí wọ́n ń wò mí yẹn. ìwé ìgbélú wọn làwọn fẹ́ gbà ní ìlú àti orílẹ̀-èdè tí ẹ wà yẹn. ọlọ́run májẹ̀mú yá kó gbà á fún yín, nítorí pé ẹ gbàgbọ́ wípé ohun gbogbo ni ṣíṣe fún ọlọ́run lẹ́yìn ikú àjíǹde jésù kristi yìí. dáàdì gbogbo ohun tí ẹ lérò pé ẹ fẹ́ gbà nínú ilé ní orílẹ̀-èdè yẹn, èyí tó jẹ́ ẹ̀tọ́ yín ní ìlú tí ẹ wà lọ́wọ́lọ́wọ́, èyí tó jẹ́ ẹ̀tọ́ yín ní orílẹ̀-èdè tí ẹ wà yẹn, ọlọ́run májẹ̀mú ó yá kó gbà á fún yín. ọlọ́run àwọn ọlọ́run mo ní kó gbà á fún yín. mọ́mì ní orúkọ jésù ọlọ́run yóò gbà ẹ̀tọ́ yín fún yín ní ìlú àti orílẹ̀-èdè tí ẹ wà yẹn. ohun tó yẹ ayé yín, ohun tó yẹ ògo yín, ohun tó yẹ ìṣẹ̀dá yín, èyí tí ẹ fi mọ̀ wípé orílẹ̀-èdè yìí pé yín, mọ́mì dáàdì tí ikú àjíǹde jésù yóò jẹ́ kí ó pé yín. ọba àwọn ọba yóò gbà á fún yín. bí ẹ ṣe ń wò tí ẹ sì ń sàmí yẹn ní orúkọ jésù ọlọ́run kó fọwọ́ yín sókè ní ìlú tí ẹ wà àti orílẹ̀-èdè tí ẹ wà yẹn, ní ìlú àti ìletò tí ẹ ti ń wò ó lọ́wọ́lọ́wọ́ yẹn. ọba májẹ̀mú, ọba tó pọ̀ ní ipá àti agbára, ọba tó kú tó sì jíǹde ní orúkọ jésù gbogbo tí wọ́n ní òní jí dìde nínú ayé yín èyí tí wọ́n fojú ẹ̀gàn rẹ̀ wò yín, ọlọ́run májẹ̀mú mo ní yóò jí dìde. wo ti àjíǹde rẹ jésù kristi, gbogbo tó ti sọnù nínú ayé bàbá màmá tó ń wò mí yẹn, nínú ayé brother sister tí wọ́n ń wò ó ní wákàtí wà ní orúkọ jésù ọlọ́run máa bóyá jí dìde. ọba àwọn ọba mo ní kó jí dìde. ikú jésù lórí igi àgbélébùú yẹn mo ní òní já sásán nínú ayé yín. mọ́mì dáàdì mo ní kò ní lọ sófin nínú ayé yín. gbogbo ikú àjíǹde jésù yẹn, gbogbo tó ti dìbàjẹ́ lórí iṣẹ́ yín, lórí workshop yín yẹn, lórí ọ́fíìsì yín yẹn, ní ìletò tí ẹ ti ń wò yẹn, ní orúkọ jésù olúwa yóò jí dìde. bẹ́ẹ̀ ni yóò rí jésù olúwa wa. àmín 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 lórúkọ jésù. dáàdì á lọ tún gba àdúrà yìí. ẹ já lọ sọ fún ọlọ́run, ẹ̀mí mímọ́ gbà mí lọ́wọ́ ogun tí ọ̀tá fi ń jà mí. wọ́n fi ń jà mí, wọ́n fi ń ja iṣẹ́ mi. ẹ̀yin lẹ mọ iṣẹ́ tẹ̀ ń ṣe dáàdì mọ́mì, ẹ̀yin lẹ dárúkọ iṣẹ́ yẹn fún ọlọ́run. iṣẹ́ tí mò ń ṣe rèé, ṣùgbọ́n àwọn ènìyàn ń dà á láàmú, wọ́n fi ń dà mí láàmú. ọlọ́run májẹ̀mú lè ja ayé yín gbà kúrò lọ́wọ́ wọn lónìí, torí ikú jésù àti àjíǹde rẹ̀ kò ní já sásán. ó gbọ́dọ̀ jẹ́ kẹ́dà mọ̀ pé ògo yẹn ó tẹ̀yìn lọ́wọ́. ọba tó pọ̀ ní ipá àti agbára, bí mọ́mí àti dáàdì ṣe ń jẹ́wọ́ tí wọ́n sì ń sọ pé iṣẹ́ àwọn náà nìyí, ọlọ́run májẹ̀mú gbogbo ọ̀nà tí ọ̀tá fi ń da iṣẹ́ yẹn láàmú yẹn, ní orúkọ jésù ọ̀yá tú ọwọ́ wọn kúrò. ọba àjíǹde o, iṣẹ́ wọn ò gbọ́dọ̀ díbàjẹ́ mọ́ ni wọ́n sọ. mọ́mì dáàdì iṣẹ́ yín ò ní díbàjẹ́ mọ́. dáàdì mọ́mì iṣẹ́ yín ò ní díbàjẹ́ mọ́. ọlọ́run májẹ̀mú ó yá kó tanná iṣẹ́ yẹn. iṣẹ́ tẹ́ ẹ rò pé ó ti kú yẹn lórúkọ jésù ọlọ́run yóò wo ti àjíǹde rẹ̀, ó yá kó jí dìde. ọ̀nà yín tẹ́ ẹ rò pé ó ti díbàjẹ́ yẹn, ikú jésù àti àjíǹde jésù ó ti jí dìde fún yín. dáàdì mọ́mì mo ló ti jí dìde fún yín. ọlọ́run májẹ̀mú ti jí dìde. bẹ́ẹ̀ ni yóò rí jésù olúwa wa. àmín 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 lórúkọ jésù. mọ́mì tó ń wò mí, ẹ ní ọmọ lẹ́yìn ń béèrè, ẹ fẹ́ kí ọlẹ̀ ayọ̀ kó sọ nínú yín. mọ́mì bí ẹ ṣe ní ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ yìí, ẹ sáré bu omi ní wákàtí yìí. omi yẹn la ó gbàdúrà sí. mọ́mì bí ẹ ṣe gbé omi yẹn lọ́wọ́ yẹn,
Ọlọ́run májẹ̀mú mo fẹ́ kó wọnú omi yìí lọ. Àjíǹde Jésù wọnú omi yìí. Ohun tí wọ́n ní ò lè ṣe nínú wọn yẹn, wọ́n mú wọn tí wọ́n ní ò lè gbọmọ dúró ní wákàtí ọ̀wọ̀ yóò kéré ni tàbí ò tóbi rárá. Ọlọ́run májẹ̀mú bọ́n ṣe mu omi yẹn ní orúkọ Jésù, ó yá kó sì fẹ̀ kó tó gba ọmọ dúró. Mọ́mì dádì, ọlẹ̀ ayọ̀ yóò sọ nínú yín. Láti inú ọkọ yín ọlẹ̀ ayọ̀ yóò sọ ní inú yín. Mọ́mì, tí ọlẹ̀ ayọ̀ bá sọ ní inú yín ní orúkọ Jésù Kristi, ọmọ májẹ̀mú ayọ̀ ni yóò tún jẹ́. Mọ́mì, wọ́n mú yín tí wọ́n ní ò lè gbọ́ ọmọ yẹn lórúkọ Jésù yóò bẹ̀rẹ̀ sí gbọmọ ní wákàtí ọ̀wọ̀ yìí. Ọlẹ̀ yóò sọ nínú yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Ẹ sáré mu omi yẹn, sẹ́ mu ní ìgbà 3 lórúkọ Jésù. Ọlẹ̀ yóò sọ nínú yín. Ọlọ́run májẹ̀mú yóò jẹ́ ọlẹ̀ kó sọ nínú yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A lọ tún gba àdúrà lórí àwọn oní ọ́fíìsì yìí. Ọlọ́run ikú àjíǹde o, ọ́fíìsì tí ò fẹ́ ṣe dáadáa yìí, bàbá mo fẹ́ rán ọ síbẹ̀ pẹ̀lú àjíǹde rẹ yìí. Ọ́fíìsì yìí gbọ́ ọ̀rọ̀ Olúwa, ò ní dòkú torí Jésù máa jí dìde pẹ̀lú rẹ. Ìwọ ọ́fíìsì o gbọ́dọ̀ jẹ́ ohun ayọ̀, ohun ìlérí tí Ọlọ́run ló fẹ́ ṣe fún ẹni tó ní wákàtí ọ̀wọ̀ yìí. Ó fẹ́ ìgbéga lórí ọ́fíìsì yẹn ni. Ó fẹ́ ògo ìtànná, ògo ńlá lórí ọ́fíìsì rẹ̀. Ọlọ́run májẹ̀mú o, àjíǹde Jésù yá kó jí ọ́fíìsì yẹn dìde. Ìwọ ọ́fíìsì gbọ́ ọ̀rọ̀ Olúwa, ikú Jésù ò gbọ́dọ̀ já sásán lórí rẹ. Ẹni tó ní ọ́fíìsì fẹ́ máa kọ́ ohun ayọ̀ níbẹ̀ ni. Ó yá ọ́fíìsì gbọ́ ọ̀rọ̀ Olúwa ní wákàtí ọ̀wọ̀ yìí. Ó yá gbogbo tí wọ́n lérò pé yóò kù níbẹ̀, ó yá jí dìde. Ìwọ ọ́fíìsì jí dìde lórúkọ Jésù. Wo ti ikú Jésù lórí igi àgbélébú. O gbọ́dọ̀ so èso ayọ̀ fún ẹni tó ní ọ́ ni. Ní orúkọ Jésù, ikú Jésù ò gbọ́dọ̀ já sọ́tọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀. Ìwọ ọ́fíìsì yìí, ó yá jí dìde. Ó yá máa jí dìde. Mo ní o jí dìde láti wákàtí ọ̀wọ̀ lọ ní orúkọ Jésù Kristi. Ìwọ ọ́fíìsì ohun rere ló jẹ́. Ó yáre nítorí pé ohun rere ni ọlọ́fíìsì fẹ́ kó o yà fún òun. Bàbá ní igun mẹ́rẹ̀ẹ̀rin ọ́fíìsì yìí, sáré lọ bá mi bu iyọ̀ kéékèèké sí ibẹ̀. Bí iyọ̀ bá bọ́ sí ilẹ̀, ó máa somi síbẹ̀ ni. Ọlọ́run májẹ̀mú fẹ́ wọ ọ́fíìsì yẹn wá ní orúkọ Jésù Kristi. Ọ́fíìsì yóò bẹ̀rẹ̀ sí gbèrú nígbà tí ò sẹ́ni tí ó jẹun tí ò ní fi iyọ̀ sí. Láti wákàtí ọ̀wọ̀ lọ, ìwọ ọ́fíìsì yìí ó ti bẹ̀rẹ̀ sí so èso ayọ̀. Adùn ni yóò máa jáde níbẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú fún àjíǹde Jésù láti gbàdúrà yìí. Ọlọ́run májẹ̀mú, ó yá ikú rẹ má jẹ́ kó já sásán lórí àwọn ènìyàn yìí. Ó yá jí dìde pẹ̀lú ògo tuntun sínú ayé wa. Ọlọ́run májẹ̀mú yóò ṣe bẹ́ẹ̀. Ògo tuntun yóò wù jáde nínú ayé yín. Ẹ ó rí ọwọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. À ń lọ nínú àdúrà kejì náà nìyẹn. Ẹ jẹ́ lọ sọ fún Ọlọ́run. Ọlọ́run májẹ̀mú, Olúwa tún ayé mi ṣe. Ó dandan kọ́lọ́run, ẹ rí oṣù kẹrin ló tún lọ yìí o. Oṣù kẹrin tó ti ń lọ kò rán ẹnikẹ́ni. Nítorí kíni? Òní ní ọjọ́ kejì ó dín ní 20 oṣù ti tún tán. Ọlọ́run gbà mí. Oṣù yóò gbọ́dọ̀ lọ mọ́ mi lọ́wọ́. Ó ń ṣe ohun tuntun fún mi o. Ọlọ́run ṣe ohun tuntun fún mi kóṣù kó tó parí. Ẹ gbàdúrà yìí. Orúkọ Jésù, orúkọ Jésù. Agbára ńlá Jésù, agbára Jésù. Ọlọ́run májẹ̀mú, mo ní yóò ṣe ohun tuntun fún yín. Kóṣù kó tó parí yóò ṣe ohun tuntun sínú ayé yín. Mọ́mì dáàdì, mo ní yóò ṣe ohun tuntun fún yín. Kọ́dún kó tó parí, Olúwa yóò ṣe ohun tuntun fún yín. Ẹ rí ọwọ́ Ọlọ́run. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. À ń lọ nínú àdúrà kejì náà nìyẹn. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára o. Olúwa já ayé mi gbà lọ́wọ́ ẹ̀mí tó farasin, èyí tó ní ayé mi ò ní ní ìsinmi. Ẹ rí ẹ̀mí tó farasin tó ní ayé yín ò ní ní ìsinmi yẹn, tó yẹ pé ńgbà tẹ́ bá ti fẹ́ fi ọkàn balẹ̀ pé ẹ ti fẹ́ ní ògo,
ni ẹ̀mí yẹn yóò tún dé láti ṣe kíni, láti ba ìrìn àjò ayé yín, láti bà á jẹ́, láti má jẹ́ kó tètè débi tó fẹ́ dé. Tí olóore bá ti lóhùn bọ̀ yóò tún fà á sẹ́yìn. Ẹ̀mí má gbà mí, á sọ pé Ọlọ́run gbà mí. Ẹ̀mí má gbà mí lọ́wọ́ ogun tó farasin tó ba ayé mi jẹ́. Ẹ̀mí má gbà mí lọ́wọ́ ogun tó farasin tó lóhùn òní gbòhùn ó ba ayé mi jẹ́ ni, tó lóhùn ba ayé mi dé gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ odò. Ó yá já ayé yín gbà kú ọ̀rọ̀ rẹ̀ gbàdúrà yín. Orúkọ Jésù, orúkọ Jésù, agbára láti agbára ga Jésù. Ọlọ́run má jẹ̀ mú bàbá màmá gbogbo ojú ọkọ̀ tó ń wò mí yẹn, ẹ̀mí tó farasin tó lóhùn òní gbòhùn òní gbà, tó lóhùn òní jẹ́ débi ògo yín tàbí òní jẹ́ rí ògo yín lò. Lónìí ní orúkọ Jésù, Olúwa yóò bọ ọwọ́ náà jẹ́. Ìwọ ọwọ́ ìgbà ọ̀rọ̀ Olúwa ní wákàtí òwò yá kó gbé dànù. Gbogbo tó lóhùn ọmọ bá ayé yín jẹ́, tó lóhùn òní jẹ́ kẹ́ ní ìsinmi yẹn, tó lóhùn ọmọ fògo ayé yín sẹ́yìn yẹn, lónìí ní orúkọ Jésù, Olúwa bọ ọwọ́ náà jẹ́. Jẹ́ kí ọwọ́ náà kó gbé dànù. Ọlọ́run má jẹ̀mú ya fi iná sí. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. A lọ sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, ẹ̀mí àgọ́ tó ń bá ayé mi rin ìrìn àjò. Ó pípa mánu. Ẹ̀mí àgọ́ tó ń bá ayé mi rin ìrìn àjò, tó lóhùn òní jẹ́ kí ayé mi kó ní ìsinmi, tó máa bá ayé mi rin ìrìn àjò débi ológo mi bá wà, débi ohun rere mi bá wà. Ní wákàtí ọ̀wọ̀ yìí, gbogbo agbára náà ní wákàtí ó yá gbiná sọnù. Ẹ gbàdúrà yìí ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Agbára Jésù, agbára ńlá Jésù. Ẹ̀mí tó ń bá ayé yín rin ìrìn àjò, tó máa sin ayé yín débi ológo yín bá wà, tó máa tẹ̀lé yín débi tí ẹ ó bá ti gba oore. Mọ́mì, dádì, ní wákàtí ọ̀wọ̀ yìí, gbogbo agbára náà ní wákàtí ọmọ fẹ́ sínú ìdè. Ní orúkọ Jésù, ó yá wọ inú ìdè lọ. Gbogbo agbára kágbára èyí tí Ọlọ́run, tí ò rí Ọlọ́run alààyè sọ̀rọ̀ nípa rẹ̀, tó ń bá ayé yín rin ìrìn àjò yẹn, tó lóhùn ò ní jẹ́ kí ayé yín kó ní ògo tàbí kó rí ògo ẹ̀ lò. Ó ní wákàtí ọ̀wọ̀ ní orúkọ Jésù, Ọlọ́run má jẹ̀mú yá kó gbiná sọnù. Mo pa láṣẹ ni, mi ò dá lábàá torí ọmọ aláṣẹ ni mo jẹ́ nínú Jésù Kristi. Ọlọ́run má jẹ̀mú o, gbogbo ọwọ́ tó ń bá àwọn ìránṣẹ́ yín rin ìrìn àjò, èyí tó ń fọ ògo àti ayé wọn sẹ́yìn. Mọ́mì, èyí tó lòun ò ní jẹ́ rí ayé yín lò, èyí tó lòun ó máa fa ayé yín sẹ́yìn, èyí tó lòun ó máa fa aláàánú olóore débi pé tí olóore bá ti ń bọ̀ báyìí yóò ṣàtúnrí wí ni. Nítorí pé kí ni, wọ́n ti mú ìrìn àjò yẹn, wọ́n ti hún pẹ̀ pẹ̀lú òṣèlógo yín. Mọ́mì, dádì, ní orúkọ Jésù, ọwọ́ náà kó gbé dànù. Gbogbo agbára kágbára tí òyìnbó Ọlọ́run alààyè dúró nínú ẹ̀yẹn, tó lóun máa bá ayé yín rin ìrìn àjò, tó lóun máa fa ayé yín sẹ́yìn, lónìí ní orúkọ Jésù, ó yá ọwọ́ náà kó gbiná sọnù. Bàbá bàjẹ́ ó gbiná sọnù. Ọlọ́run má jẹ̀mú jẹ́ kó gbiná sọnù. Ẹ rí ògo yín lò. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. A lọ sọ fún Ọlọ́run, ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Ọlọ́run o, mo rán sí igun ilé ibi tí a ti bí mi, mo rán sí ìdílé ibi tí a ti bí mi. Gbogbo tó sọ̀rọ̀ ẹ̀ di òrìṣà ìdílé, èyí tó lóun máa gba ẹ̀jẹ̀ ní ọwọ́ mi ní oṣooṣù ní ọdọọdún. Ní wákàtí ọ̀wọ̀ ní orúkọ Jésù, ó yá jẹ́ ó gbèrè tìjú. Ẹ gbàdúrà yìí, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára gíga Jésù. Gbogbo ẹ̀mí tó pèrè ní òòṣà ìdílé, gbogbo ẹ̀mí tó pèrè ní òòṣà ìdílé níbi tí a ti bí mi, ní ilé ìyá, ní ilé bàbá, èyí tó lóun ò ní gbọ́, òun ò ní gbà láti bá mi rin ìrìn àjò, láti lóun ọba ayé yìí jẹ́. Mọ́mì, dádì, ní wákàtí ó yá kó já ayé yìí gbà kúrò. Gbogbo ọwọ́kọ́wọ́ èyí tí òyìnbó Ọlọ́run alààyè dúró sí, tó pèrè ní òòṣà ìdílé, ibi tí a ti bí ni, ní ilé bàbá tàbí ilé ìyá yín, lónìí orúkọ Jésù, ọwọ́ náà kó gbiná sọnù. Mo pàṣẹ ni, mi ò dá alábàátọ́rọ́ ọmọ aláṣẹ ni mo jẹ́. Gbogbo tí òyìnbó Ọlọ́run alààyè sọ̀rọ̀ nípa rẹ̀, èyí tó wá pèrè ní agbára òòṣà ìdílé ìyá, èyí tó pèrè ní agbára òòṣà ìdílé bàbá, tó lóun máa bá ayé yín rin ìrìn àjò yẹn, tó lóun ò ní gbọ́, òun ò ní gbà débi pé gbẹ̀tẹ̀ bá ti fẹ́ lo ògo yẹn náà ní òtún lóun dé. Lónìí ní orúkọ Jésù, ọwọ́ náà kó gbiná sọnù. Ní wákàtí ó yá kó gbiná sọnù. Àdúrà yín yóò gbà. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. A lọ sọ fún Ọlọ́run, ẹ̀mí mímọ́ gbà
mí, ọba àwọn ọba gbà mí, ọba tó pọ̀ ní ipá àti agbára gbà mí lọ́wọ́ ogun tó máa ń tẹ̀lé mi kiri lọ síbi orí mi bá wà, tó jẹ́ pé nígbà tí mo bá ti rú oore yóò gbóore sọnù lọ́wọ́ mi. Ọlọ́run jẹ́ ayé mi gbà ní ọ̀sán yìí, ó yá fún mi ní ògo tuntun. Ẹ gbàdúrà yìí, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára gíga Jésù, ọba tó pọ̀ ní ipá àti agbára. Olúwa jẹ́ ayé yín gbà kú o lọ́wọ́ ẹ̀mí èyí tó ń bá yín rìnrìn àjò, tó jẹ́ pé ńgbà bá ti rí olóore, nígbà bá ti fẹ́ bọ́ sínú ògo tuntun, òun yóò tún bá ìrìn àjò ayé yẹn jẹ́. Lónìí ní orúkọ Jésù, ọwọ́ náà kó gbiná sọnù. Ọlọ́run májẹ̀mú yá jẹ́ kó gbiná sọnù. Agbára àjíǹde Jésù yá fún yín ní ògo tuntun. Mọ́mì dádì wọn ní yóò fún yín ní ògo tuntun. Ẹ rí ògo yín lò, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Á lọ tún sọ fún Ọlọ́run, àdúrà lágbà, ẹ̀yin ikú Jésù a gbọ́dọ̀ rí ògo lò. Mọ́mì dádì, brother sister, lẹ́yìn ikú Jésù yìí, ògo titun gbọ́dọ̀ wọ ẹnu ayé rẹ̀. Ọlọ́run májẹ̀mú gbà mí, lẹ́yìn ikú Jésù yìí, Olúwa mo fẹ́ ògo tí ó dán. Bàbá wa ni ohun tó wà lálẹ́ bẹ̀ lọ́wọ́ bàbá. Ẹ̀mí má fún mi ní ògo tí ó ń dán. Ọba àwọn ọba yá fún mi ní ògo tí ó ń dán lò nínú ayé mi. Ẹ gbàdúrà yìí, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Bàbá fún mi ní ògo tí ó ń dán. Ó yá fi ògo tí ó ń dán, ó yá fi jíǹkí ayé mi. Olúwa ran ayé mi lọ́wọ́. Ó yá fún mi ní ògo tí ó ń dán. Gbàdúrà yìí, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ọlọ́run májẹ̀mú yá kó fún yín ní ògo tí ó ń dán. Ògo tí ó ń dán èyí tí wọ́n fi mọ̀ wípé Ọlọ́run bẹ nínú ayé yín. Bàbá o, ó yá kó fi sínú ayé yín. Ọlọ́run májẹ̀mú fi sínú ayé wọn. Mọ́mì, ọkàn yín yóò balẹ̀, ẹ ó yìn Ọlọ́run. Dádì, mo ní ọkàn yín yóò balẹ̀, ẹ ó yìn Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Á lọ sọ fún Ọlọ́run. Orin yìí wọ́n ń kọ ní etí mi. Ó ní ṣùgbọ́n kan bẹ láyé mi, èmi kò fẹ́ máa la tèmi lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábésì, wo ṣùgbọ́n ayé mi, ṣùgbọ́n kan bẹ láyé mi, alágbára gíga. Èmi kò fẹ́ máa la tèmi lọ. Ọba tó wo ṣùgbọ́n Jábésì, wo ṣùgbọ́n ayé mi. Ẹ rí, fúnra ìyá Jábésì ló fẹnu ègún pe ọmọ rẹ̀. Jábésì jẹ́ ẹni tí ó ṣe kíni, kọ̀ǹtátọ̀ ni ẹni tó máa gba iṣẹ́, ṣùgbọ́n kò sí bó ṣe lè ṣe tó, ó máa sàárì ìjákulẹ̀ ni. Ó máa ṣe kíni, ó máa sábà rí ìjákulẹ̀. Kò sí, ó máa iṣẹ́ ṣe nítòótọ́, ṣùgbọ́n ìjákulẹ̀ àti ẹnu tí màá rẹ̀ fi pé nǹkan torí pé kíni, níjọ́ tó ti bí ló ti fẹnu ẹnu búburú. Ṣùgbọ́n nítòótọ́ Jábésì yí orúkọ yìí padà, ó sì di ọmọ májẹ̀mú. Ọjà sọ fún Ọlọ́run lásìkò ikú àjíǹde Jésù yìí, a gbọ́dọ̀ di ọmọ májẹ̀mú, a gbọ́dọ̀ di ọmọ májẹ̀mú. Ọlọ́run ṣàánú fún mi. Bàbá o, gbogbo agbára Jábésì nínú ìrìn àjò ayé mi, gbogbo agbára Jábésì lórí ìrìn àjò ayé mi, gbogbo agbára Jábésì lórí ìṣẹ̀dá ayé mi, wo ti kú rẹ lórí igi àgbélébù yìí, wo ti àjíǹde rẹ. Ọlọ́run bá mi mú Jábésì, mú ìbànújẹ́ ayé mi kúrò, má jẹ́ kí n kúrò ìbànújẹ́ yẹn. Máa gbàdúrà yìí, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Agbára ìbànújẹ́ nínú ìrìn àjò ayé mi, agbára ẹ̀mí Jábésì nínú ìrìn àjò ayé mi, Ọlọ́run májẹ̀mú yá mú kúrò. Ọlọ́run tún ṣe. Ó ní bí ìpín mi bá burú o, Jésù sọ́dayọ̀ fún mi o. Jésù, ìwọ tó sọ mára dolómi dídùn, wá sọ mára mi di dídùn o. Elédùmarè, ìwọ ló lè sọ ibi dire. Bàbá o, ìwọ ló lè sọ ibi dire. Ìwọ tó sọ mára dolómi dídùn o. Bí ìpín mi bá burú, Ọlọ́run májẹ̀mú lásìkò àjíǹde rẹ yìí, ìwọ tó sọ mára dídúró, ó yẹ sọ ayé mi dídúró. Ẹ gbàdúrà yìí, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára gíga Jésù.
bí ìpín mi bá burú wo ti àjíǹde rẹ yìí, wo ti ikú rẹ lórí igi àgbélébùú yìí, wo ti ọ̀kọ̀ tí a fi gún ọ lẹ́gbẹ̀ẹ́, wo ti adé tí a fi dé ọ lórí, wo ti ọtí kíkan yìí tí a gbé fún ọ mu. Ó yá mú ìpín búburú kúrò nínú ayé mi, ẹ gbàdúrà yìí orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ó yá ìpín búburú ó yá kó kúrò nínú ayé yín. Màmá bàbá bí ẹ ṣe ṣàmì ó yẹ máa ṣí àrẹ, sáré ṣí àrẹ fún èèyàn 4 ọ̀tọ̀ọ̀tọ̀ ní kámákíá ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Ọlọ́run má jẹ̀mú o, ó yá fún mi ní ògo tuntun. Bàbá bàbá ó yá fún mi ní ògo tuntun. Olúwa yóò ran ayé yín lọ́wọ́, ìpín yín kò tún burú mọ́, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. A lọ sọ fún Ọlọ́run ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Ọlọ́run má jẹ̀mú, Olúwa ṣàánú fún mi. Lẹ́yìn ikú àjíǹde Jésù yìí, Olúwa ṣàánú fún iṣẹ́ mi. Bàbá bàbá jẹ́ kí iṣẹ́ mi kó gbòòrò, ẹ gbàdúrà yìí orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára, Olúwa kó jẹ́ kí iṣẹ́ yín kó gbòòrò. Mọ́mì, iṣẹ́ yín yóò gbòòrò lẹ́yìn ikú àjíǹde Jésù yìí, iṣẹ́ yín yóò gbòòrò. Ọ̀nà yín ní orúkọ Jésù mo ní yóò tọ́. Ògo tuntun Ọlọ́run májẹ̀mú yóò fi sínú ayé yín, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. A lọ tún sọ fún Ọlọ́run ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Ọba àwọn ọba, Olúwa ràn mí lọ́wọ́. Bàbá bàbá ó yà mí lọ́wọ́. Ó yá rán lóore ńlá sí mi, lóore kan tó ju ẹgbẹgbẹ̀rún ènìyàn lọ. Olúwa rán sínú ayé mi, ẹ gbàdúrà yìí orúkọ Jésù, orúkọ Jésù, agbára Jésù, agbára Jésù. Olóore aláàánú kan tó ju ẹgbẹgbẹ̀rún ènìyàn lọ ní orúkọ Jésù. Olúwa rán sínú ayé mi, bàbá rán sínú ayé mi, ẹ gbàdúrà yìí orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Olóore aláàánú kan tó ju ẹgbẹgbẹ̀rún ènìyàn lọ, Olúwa kó rán sínú ayé, ẹ gbàdúrà yìí orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run má jẹ̀mú o, olóore kan tó ju ẹgbẹgbẹ̀rún ènìyàn lọ, ó yá kó rán sí yín, kó rán sí iṣẹ́ yín. Mọ́mì, ọkàn yín yóò balẹ̀, ẹ ó yin Ọlọ́run. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. A lọ tún sọ fún Ọlọ́run ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Àdúrà tá a kọ́kọ́ ń gbà yẹn, ẹ̀mí Ọlọ́run ní ká tún padà síbẹ̀. Ìpín búburú kò yẹ ìpín mi. Àyípadà rere ni mo fẹ́, àyípadà o Jésù, àyípadà rere ni mo fẹ́, àyípadà o. Àyípadà búburú èmi kò fẹ́, àyípadà o Jésù, àyípadà rere ni mo fẹ́, àyípadà o. Àyípadà búburú ní orúkọ Jésù, ó yá kó yí kúrò nínú ìpín yẹn, gbàdúrà yìí orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Àyípadà búburú nínú ayé yín, Olúwa kó mú kúrò. Àyípadà rere ní orúkọ Jésù, ó yá kó fi sínú ayé yín. Mọ́mì dáàdì, ọkàn yín yóò balẹ̀. Àyípadà búburú yẹn ò tún gbúrò ẹnu ayé yín mọ́, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. A lọ tún sọ fún Ọlọ́run ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára. Ọlọ́run o, àyípadà búburú ó yá mú kúrò lójú ọ̀nà ayé àwọn ọmọ mi, mú kúrò lójú ọ̀nà ayé àwọn ọmọ mi, ẹ gbàdúrà yìí orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára ga Jésù. Àyípadà búburú ó yá mú kúrò lójú ọ̀nà àwọn ọmọ mi. Bàbá bàbá ó yá fi mí lọ́kàn balẹ̀, ẹ gbàdúrà orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Ọlọ́run má jẹ̀mọ́, ó yá àyípadà búburú kó kúrò nínú ayé àwọn ọmọ yín. Àyípadà rere ó yá kó fi síbẹ̀, bàbá fi síbẹ̀, ọmọ fi síbẹ̀, ẹ̀mọ́ fi síbẹ̀. Mọ́mì dáàdì, àwọn ọmọ yín yóò yàrá lójú ẹ̀mí yín, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. Lórí àdúrà ẹlẹ́ẹ̀kejì, Ọlọ́run má jẹ̀mọ́, ó yá kó fàṣẹ dá wa lóhùn. Mọ́mì dáàdì, bí ẹ ṣe ṣàmì tẹ́ ẹ ṣí ara yẹn, Ọlọ́run má jẹ̀mọ́, ó yá kó ṣí ohun rere kàn yín, ohun rere tó yẹ ayé yín yẹn gangan. Bàbá bàbá ó yá kó ṣí ara kàn yín, ẹ rí ọwọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. Nínú àdúrà kẹta, ẹ jẹ́ lọ sọ fún Ọlọ́run, Ọlọ́run má jẹ̀mú o, Olúwa gbà mí lọ́wọ́ ẹni tó ń lépa ayé mi ṣùgbọ́n tí wọn ò lépa ayé rẹ̀. Ẹ rí, a ò ní lépa ayé ẹlòmíràn ṣùgbọ́n yóò ṣàmà lépa ayé wa láti fa ayé wa sẹ́yìn. Olúwa já ayé mi gbà lọ́wọ́ ẹni tí wọn ò lépa rẹ̀ fún ibi
tàbí ẹni tí ń ru ètè ẹ̀gàn ní ẹnu rẹ̀ láti fi ṣe ọṣẹ́ sínú ayé mi, gbogbo ẹnu ẹ̀gàn láti fi ba ayé mi jẹ́, ní wákàtí ó yá já ayé mi gbàdúrà yìí, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Ọlọ́run má jẹ́ gbogbo ẹni tó ń rojọ́ yín fún ibi, gbogbo ẹni tó ń rojọ́ yín fún ẹ̀gàn ibi, ní wákàtí ó ní orúkọ Jésù, Olúwa kó gbàgbára lọ́wọ́ ẹ̀. Mọ́mì dádì bí ẹ ṣe ṣàmì yẹn ní orúkọ Jésù, orí ọwọ́ yín yẹn ẹ̀gàn tí ayé ń wò mọ́ ayé yín, mọ́mì bẹ́ẹ̀ bá ti bójú ẹ̀yìn báyìí ò tún gbúrò rẹ̀ mọ́, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. A lọ tún sọ fún Ọlọ́run ní ìgbà kejì, aṣọ ẹ̀gàn tí ayé ń wò mọ́ mi lára, aṣọ ẹ̀gàn tí ayé ń pè mọ́ ayé mi, Ọlọ́run fàáya, ó yá fi jóná ẹ gbàdúrà yìí, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Aṣọ ẹ̀gàn tí ọ̀tá ìdílé, aṣọ ẹ̀gàn tí ègún ìdílé, aṣọ ẹ̀gàn tí ènìyàn ìdílé tó gbé wọ ayé mi, Ọlọ́run májẹ̀mú yá bá mi fàáya, finá sí ẹ gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù. Mọ́mì dádì, brother sister, gbogbo aṣọ ẹ̀gàn yẹn ní orúkọ Jésù ó yá fàáya, Ọlọ́run májẹ̀mú ní kó bá wọn fàáya, lórúkọ Jésù ó yá kó fàáya, ní wákàtí ó yá fi iná sí, májẹ̀mú ó gbúrò rẹ̀ mọ́. Tá a bá rẹ nìkan tó lòun ó tún gbé aṣọ ẹ̀gàn yẹn dìde, mọ́mì dádì lórúkọ Jésù mo ní kó forí ara ẹ̀ kẹ́n, mọ́mì dádì lórúkọ Jésù ó yá kó fọmọ ẹ̀ kẹ́n, aṣọ ẹ̀gàn yẹn kò tún wọ inú ayé yín mọ́, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. Ẹ má bínú, orúkọ mi ló máa ń rò mí, ìyá Àdúrà Eriabanise ìṣẹ́gun ní tèmi. A gbọ́dọ̀ ní ìṣẹ́gun lórí ìrìn àjò ayé wa, agbára àdúrà la gbọ́dọ̀ ní láti lè gba àdúrà. Téèyàn ò bá ti lè gba àdúrà, kì í ṣe ọjọ́ orí tàbí ọmọ kékeré ni mí, mi ò lè gba àdúrà kò tó, àgbàlagbà ni mo ti dàgbà jù, mi ò lè gba àdúrà kò yẹ. A gba àdúrà yẹn jẹ́ faraya, Ọlọ́run májẹ̀mú o, Olúwa gbà mí lọ́wọ́ ogun tó lòun tì mí dé kòtò. Ẹ rí mọ́mì dáàdì kan ni mò ń wò yìí, ogun tó lòun tì dé kòtò, òun ọ̀sà bá dé gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ odò ni, ó dìgbà tó ń bá pa kóun tó para lẹ́yìn rẹ̀. Ogun tó lòun pa mí, ogun tó lòun fi ayé mi ṣòfò, ogun tó lòun ní jẹ́ kí ẹ rí ayé yín lọ, ogun tó ń wèsì ìrìn àjò ayé yín lọ́wọ́lọ́wọ́, ogun tó ń fa ìrìn àjò ayé yín sẹ́yìn. Mọ́mì dáàdì ní wákàtí wọ́n yẹ kó gbiná sọ̀nà ẹ gbàdúrà yìí, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Ẹ̀mí mímọ́ o, ogun tó lòun tẹ̀lé bàbá màmá yìí, tó lòun sì wọ́n dé gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ odò yẹn, tó lòun ò ní gbà, ó lòun ó pa wọn nàbọ̀ bàbá wọn dé kòtò, ní orúkọ Jésù ogun náà kó gbiná sọnù. Bàbá ó yá jí ó gbiná sọnù, ọmọ ó yá jí ó gbiná sọnù, ẹ̀mí ó yá jí ó gbiná sọnù. Mọ́mì dáàdì àtún gbúrò ogun yẹn mọ́, ogun yẹn lórúkọ Jésù ó ti dẹ̀ inú ayé yín, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. Ó yẹ jẹ́ ká gbé omi wa, ṣé a ti ṣí omi wa, ẹ já sọ fún Ọlọ́run, orúkọ Jésù ó yá wọ omi yìí, orúkọ Jésù ó yá yẹ omi sí mímọ́, mo yọ̀ sí mímọ́ lórúkọ Ọba, lórúkọ Ọmọ, lórúkọ Ẹ̀mọ́, lórúkọ Jésù ó yá yà sí mímọ́, ìyà sí mímọ́ ní orúkọ Jésù ó yá kó wọ omi yìí lọ. Bàbá ó yá kó sọ omi agbára. Màmá oníbísí ni ẹ̀yin ni, Ọlọ́run májẹ̀mú ó yá kó wọ inú yín, bàbá ó yá kó wọ inú yín, ní wákàtí ó yá kó wọ inú yín, ọlẹ̀ tó ní òní sọ yín ó yá kó sọ nínú yín. Mọ́mì ọlẹ̀ yóò sọ nínú yín, ẹ fi ògo fún Ọlọ́run, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. Àdúrà kejì lọ sọ fún Ọlọ́run, àwọn tó ń ṣàìsàn nìyí, gbogbo ogun ẹ̀sán gbọ́rọ̀ Olúwa, ó yá fi ayé mi sílẹ̀, já ayé mi gbà kúrò lọ́wọ́ ogun ẹ̀sán, ogun ẹ̀sán tó máa bá ayé èèyàn fínra, ní orúkọ Jésù ó yá kó fi ayé sílẹ̀ gbàdúrà yìí, orúkọ Jésù, orúkọ Jésù, agbára ńlá Jésù, agbára Jésù. Ogun ẹ̀sán tó ń bá ayé èèyàn fínra, mọ́mì dáàdì ó yá kó fi ayé yín sílẹ̀, ní wákàtí ó yá kó fi ayé yín sílẹ̀, ẹ ò tún gbúrò ẹ̀sán yẹn mọ́, bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa, àmín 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 lórúkọ Jésù. Dáàdì mọ́mì á lọ tún sọ fún Ọlọ́run, ẹ rí gbogbo ogun ẹ̀sán tó ń rìn káàkiri, ogun ẹ̀sán tó ń rìn káàkiri nínú àgọ́ ara yín yẹn, ẹ já fi bú ní wákàtí ọ̀wẹ́. Ogun ẹ̀sán tó ń rìn káàkiri láti orí dé irun wọn, tó tiẹ̀ ó ti fẹ́ mọ̀ tu irun mọ́ yín lórí. Mọ́mì ogun ẹ̀sán yóò gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀sán yìí, ó yẹ kó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run kó fi ayé yín sílẹ̀. Ẹ já sọ fún Ọlọ́run, gbogbo ogun ẹ̀sán èyí tó ń tu irun mọ́ mi lórí, èyí tó ń ba irun orí mi jẹ́, èyí tó lóun ò ní gbòun ò ní gbà, ó yẹ kó fi ayé yín sílẹ̀ gbàdúrà,
orúkọ Jésù agbára ńlá Jésù agbára Jésù ogun tó fẹ́ sọ yín darúgbó láì tí dàgbà tó fẹ́ di ẹ̀ mọ́ gbó láì tí dàgbà mọ́mì dáàdì ó yá kó fi ayé yín sílẹ̀ ogun tó wọnú ẹ̀jẹ̀ yín la tó mú ẹ̀jẹ̀ yín tó ń gbó tó mú irun orí yín tó sì ń gbó díẹ̀díẹ̀ ní wákàtí ó yá kó fi ayé yín sílẹ̀ mọ́mì ó yá yóò fi ayé yín sílẹ̀ ní wákàtí ọ̀rọ̀ ìyè ní tiyín ẹ ò ní kúkú àjọkú kan bẹ́ẹ̀ ni yóò rí Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù fún àwọn oníṣòwò tí wọ́n ní ṣọ́ọ̀bù ẹjá lọ gbàdúrà tiwọn ẹjá gbé omi yìí ẹjá nà sókè wọ́n gbọ́dọ̀ tayọ orí wa ẹ jẹ́ kó tayọ orí wa ẹ nà síwájú Ọlọ́run ní kí ṣe síwájú èmi wo ẹ nà sí òkè ṣùgbọ́n kó tayọ orí yín lórí ọ̀rọ̀ iṣẹ́ mi lórí ọ̀rọ̀ ṣọ́ọ̀bù mi yìí lórí ọ̀rọ̀ iléeṣẹ́ mi yìí Ọlọ́run jẹ́ kí iléeṣẹ́ tèmi kó tayọ ó yá jẹ́ kó tayọ ní wákàtí wo gbàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù agbára ńlá Jésù agbára Jésù bí ẹ ṣe nà mí sókè sí Ọlọ́run alààyè iléeṣẹ́ yín mọ́mì yóò tayọ iléeṣẹ́ yín lórúkọ Jésù dáàdì mo ní yóò tayọ ju gbogbo àwọn yòókù lọ ní orúkọ Jésù yóò tayọ bẹ́ẹ̀ ni yóò rí Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù ẹ ó fi iyọ̀ díẹ̀ sí omi yìí ẹ fi wọ́n iléeṣẹ́ náà ní orúkọ Jésù iléeṣẹ́ yín yóò tayọ bẹ́ẹ̀ ni yóò rí ẹ lómi fún ìgbà 21 ìgbà 21 21 times ẹni ká ẹ fi lómi mọ́mì dáàdì ẹ má jẹ́ kó dín o ẹ má sì jẹ́ kó lé ó ní ṣé bí wòlíì bá ṣe wí ń ló sọ lórúkọ Jésù ẹ ó tayọ iléeṣẹ́ yẹn yóò tayọ gbòòrò gan bẹ́ẹ̀ ni yóò rí Jésù Olúwa wa àmín àmín lórúkọ Jésù fún ọmọ tí ẹni ó ṣe wàhálà tí ò gbọ́ràn yẹn ẹ jẹ́ á gbàdúrà lórí ọmọ náà Ọlọ́run má jẹ̀mú ṣùgbọ́n ló lómi ara ọmọ yìí ìwọ ló ní ẹ̀jẹ̀ rẹ Ọlọ́run ò wọnú omi ara wọnú ẹ̀jẹ̀ ọmọ yìí lọ ní wákàtí ọ̀wọ̀ yìí mọ́mì ní kò sí nítòsí ẹ mú lórúkọ rẹ̀ ẹ pè omi tí ẹ mú yìí Ọlọ́run ò mo transfer rẹ sínú lágbájá bí mo ṣe mu omi yìí ìwọ ọmọ tó gbọ́rọ̀ yẹn tó ń ṣe wàhálà tó ṣàgídí tó jẹ́ pé o fẹ́ kó mi sí wàhálà tó fẹ́ máa wá oògùn ẹ̀wọ̀n fún mi ní wákàtí ọ̀wọ̀ yìí omi bí mo ṣe mú inú rẹ̀ mo fẹ́ kó ti dáhùn nítorí pé kíni mi ò fẹ́ wàhálà ìdààmú nínú ayé ẹ Ọlọ́run má jẹ̀mú yá kó wọ ẹnu ayé ẹ lọ omi kó dàpọ̀ mọ́ omi ara ọmọ náà kó dàpọ̀ mọ́ ẹ̀jẹ̀ rẹ̀ kó dàpọ̀ mọ́ iṣan rẹ̀ kó dàpọ̀ mọ́ egungun ara rẹ̀ mo ní kó dàpọ̀ mọ́ ẹran rẹ̀ ní orúkọ Jésù Olúwa yóò rọ ọmọ yẹn fún yín bẹ́ẹ̀ ni yóò rí Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù àdúrà kan tó kù rèé lórí ọ̀rọ̀ olómi yẹn ẹ já lọ sọ fún Ọlọ́run ẹ̀mí ọba tó pọ̀ ní ipá àti agbára lórí àwọn ọlọ́fíìsì ni ẹ já lọ sọ fún Ọlọ́run lórí ọ̀rọ̀ ọ́fíìsì mi iná ò gbọ́dọ̀ jó ènìyàn aláyọ̀ mo fẹ́ kó máa ja ibẹ̀ àwọn ènìyàn pàtàkì àwọn ènìyàn ńláńlá mo fẹ́ kó bá mi dàpọ̀ ẹ sọ fọ́lọ́run ni ẹ sọ fọ́lọ́run lórí ọ̀rọ̀ omi yẹn ẹ mú ìka àárín yẹn bá mi kì bọnú omi náà Ọlọ́run o mo fẹ́ kí ọ́fíìsì tèmi kó tayọ ẹ rí i pé ìka àárín yẹn ló tayọ jù nínú gbogbo ìka Ọlọ́run á jẹ́ mo fẹ́ kí ọ́fíìsì tèmi kó tayọ ní gbogbo ìlú tí mo wà yìí ní orílẹ̀-èdè tí ẹ wà yẹn gangan ẹ ò gbọ́ mọ́mì dádì orílẹ̀-èdè tí ẹ wà yẹn gangan mo fẹ́ kí iléeṣẹ́ tèmi kó tayọ Ọlọ́run má jẹ́ mo yá jẹ́ kí iléeṣẹ́ mi kó tayọ ẹ gbàdúrà orúkọ Jésù Ọlọ́run má jẹ́ mú ìka àárín yẹn mọ́ bá mi fi ro omi yẹn ẹ mọ́ bá mi fi ro iléeṣẹ́ yìí yóò tayọ ògo Ọlọ́run yóò hàn níbẹ̀ bẹ́ẹ̀ ni yóò rí Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù ṣe rí bọ́tù omi yẹn 21 times lẹ́yìn náà gbọ́dọ̀ lò ó ẹ bá mi fi oyin kínkínní sí ọ́nì ni wọ́n ń pè oyin ẹ bá mi fi díẹ̀ sí ẹ wá mí pọ̀ ẹ jẹ́ kí wọ́n dàpọ̀ mọ́ ara wọn ẹ má jẹ́ kí oyin yẹn kó dùn sísàlẹ̀ ẹ bá mi dà pọ̀ ní orúkọ Jésù ọ̀rọ̀ ọ́fíìsì yẹn ó máa ládùn ó máa lóyin ìṣẹ̀lẹ̀ ayọ̀ máa ṣẹlẹ̀ ńbẹ̀ ògo Ọlọ́run yóò dẹ̀ farahàn bẹ́ẹ̀ ni yóò rí Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù dáàdì ní àgbàdúrà fáwọn tí wọ́n ń ṣe àìsàn mo ti gbà lẹ́ẹ̀kan ò sí níbí ni ọ̀dà ní ẹ jẹ́ ká tún gbà á mọ́mì dáàdì ẹ̀yin náà ò gbọ́ dáadáa ẹ já sọ fọ́lọ́run gbogbo ẹ̀sán tó lè máa fẹ́ máa gbá mi lówó lóṣooṣù Ọlọ́run bá wí nínú ayé mi ẹ gbàdúrà yẹn orúkọ Jésù agbára ńlá Jésù agbára Jésù gbogbo ẹ̀sán tó lè máa gbá yín lówó ní oṣooṣù ní ọ̀sọ̀ọ̀sẹ̀ ní orúkọ Jésù Ọlọ́run má jẹ̀mú ó yá bá wí bàbá bá wí ọmọ bá wí ẹ̀mọ́ bá wí kúrò nínú ayé yín ní orúkọ Jésù ẹ ò ní fẹ̀sán lólé ayé yín mọ́
bẹ́ẹ̀ ni yóò rí Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù. Àlàáfíà lẹ́ẹ̀fì lólé ayé yín, bẹ́ẹ̀ ni yóò rí Jésù Kristi Olúwa wa àmín àmín lórúkọ Jésù. Fún àwọn tí a bá fẹ́ lò ní ọ́fíìsì tàbí ní ṣọ́ọ̀bù wa tàbí tí a bá fẹ́ sùn ní alẹ́, ẹ jẹ́ ká máa ka ìwé orin Dáfídì orí kẹfà, orin Dáfídì 6 orin Dáfídì 6:1-4. ẹ jẹ́ ká máa kà á, a lè kà sínú omi, ẹ jẹ́ ká máa kà á, ká máa fi wọ́nlẹ̀ tàbí ká máa mú tàbí ká máa fi wẹ̀ kí á tó sùn. Lórúkọ Jésù a ò ní gbèrè tìjú, Ọlọ́run májẹ̀mú yóò dúró tì wá, ọkàn wa yóò balẹ̀. Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù. Mo sọ fún wa lẹ́ẹ̀kan pé Good Friday ọ̀la ni, ẹ jẹ́ ká lọ ṣèsìn yẹn ní ìdákẹ́rọ́rọ́ ní ilé ìjọsìn wa, ká ṣe ìsìn yẹn bí ẹni pàwọn náà ń jìyà pẹ̀lú Jésù ìní ìsìn yẹn máa ń jẹ́. Lórúkọ Jésù, ìyà Jésù lórí èmi àti ẹ̀yin kò ní já sásán, a ò ní gbèrè tìjú. Mọ́mì dáàdi ọkàn wa yóò balẹ̀ níjọ́ Sunday tí í ṣe Easter Sunday. Kì í ṣe ní tí a gbọ́dọ̀ ṣe náà ni pé ká máa ṣe pé àdásọ tuntun à ń ṣe kínní, ṣùgbọ́n Ọlọ́run májẹ̀mú ó ti mọ bí ìrìn àjò yẹn ṣe rí ní ọkàn wa. Ẹ jẹ́ ká ba ara jẹ́ pẹ̀lú Jésù náà bí ó ṣe kú fún wa. Lórúkọ Jésù a ò ní gbèrè tìjú, Ọlọ́run májẹ̀mú yóò dúró tì wá, yóò tì wá lẹ́yìn, ọkàn wa yóò balẹ̀. Good Friday yẹn ní orúkọ Jésù kò ní já sásán nínú ayé mi àti ẹ̀yin. Ẹ jẹ́ ká mọ̀ ọ́ fún Ọlọ́run alààyè, ó ní fún Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Wọn pẹ́ lẹ́yìn àjíǹde Jésù yìí, gbogbo tó sọnù tí a lérò pé kò lè jí, gbogbo tó ti bàjẹ́ ta rò pé kọ́ Ọlọ́run ò lè tún ṣe, á ṣe ní àṣẹ pé mọ́mì ọkàn wa yóò balẹ̀, a ó yìn Ọlọ́run nínú ìrìn àjò ayé wa. Ikú Jésù àti àjíǹde rẹ̀ kò ní já sásán lórí ayé mi àti ẹ̀yin. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí iléeṣẹ́ ìbílẹ̀ rédíò ní ìlú UK pẹ̀lú iléeṣẹ́ ìbílẹ̀ rédíò ní Nàìjíríà níbí fún ọ̀rọ̀ Ọlọ́run èyí tí wọ́n ní kó máa tẹ̀síwájú. Mọ́mì dáàdì tí wọ́n ní iléeṣẹ́ yẹn ní orúkọ Jésù, ayé yín ò ní ṣe dá dúró, ilé ayé yín yóò máa tẹ̀síwájú, gbogbo Ọlọ́run yóò sì máa fara nínú ayé yín. Ẹ ó rí ọwọ́ Ọlọ́run. Àjíǹde Jésù Kristi yìí, ohun tó tún yẹ iléeṣẹ́ yẹn, mo ní yóò jí dìde. Iléeṣẹ́ yẹn ò ní dòkú, kódà kò ní fẹ́ẹ̀ dòkú. Wàhálà ìdààmú kò dẹ̀ ní jẹ́ ìpín yín. Olè arólẹ̀ mi ò ní ja iléeṣẹ́ yẹn, inú ò ní jó. Ọlọ́run májẹ̀mú yóò dì í mú. Gbogbo ojú ọkàn tó ń wò mí tí wọ́n ń ṣàmí ní orúkọ Jésù, ohun tó yẹ ayé yín, Ọlọ́run májẹ̀mú yóò ṣe fún yín. Bí ẹ ṣe ń ṣàmí tẹ́ ń ṣí àrẹ̀ yẹn, ohun rere wọn ó ṣí àrẹ̀ fún yín kí ọdún ìkó tó parí. Ẹ rí ọwọ́ Ọlọ́run yóò fà yín lọ́wọ́ sókè, yóò mú yín lọ síbi gíga. Ẹ rí ọwọ́ Ọlọ́run. Orúkọ mi náà ni ìyá Adura Eriabanise JP, tí mo wá láti ilé ìjọsìn ìwà ìjọ Ṣẹ́gun ní tèmi ilẹ̀ àánú. Lórúkọ Jésù Olúwa yóò fàánú bí ayé wa wò. Mo ní ẹ lè fẹ́ pè mí sí torí tẹlifóònù nọ́mbà mi, bóyá fún ẹ̀bẹ̀ àdúrà tàbí fún ìdí kan. Ẹ pè mí sórí tẹlifóònù nọ́mbà yìí 070 57 84 23 11. Lẹ́ẹ̀kan sí bẹ́ẹ̀ bá fẹ́ bá ìyá Adura Eriabanise JP sọ̀rọ̀ tàbí fún ẹ̀bẹ̀ àdúrà ni, ẹ pè mí sórí tẹlifóònù nọ́mbà mi 070 57 84 23 11. Lórúkọ Jésù, jọ́ mẹ́jọ àtèmi àti ẹ̀yin a ò ní dòkú. Ó dàbọ̀.